ní àfihàn ọ̀hún lówó dúró wọn ajífẹ́gbèsèrè lè mí ṣe Dámilọ́lá lóró mi wá ó ní wọn bóun kọ̀rì òun tí ń sọdọ̀ bí òní Joseph ohun Adéyẹmí tó mọdún rẹ̀ lọ́dún Èkó ló mọdún tiẹ̀ lálàrè rẹ̀ gẹ́gẹ́ bí tó láti mọdún tiẹ̀ nínú àpà àṣeyí sáàmọdún láti lè dùn fàrẹ ọba ohun Adéyẹmí ó Dámi ní mọ̀ ń wí fún ọ pé ayé òmòmò ní jalè kan pé wọ́n ní Ayọ̀délé oṣù onímọ̀ Ọlọ́run ọba nípa ọlẹ́kùn Dámilọ́lá wá ní bọ́ délé àwọn bàbá àti rẹ̀ ilé ogún ní ìṣẹ̀lẹ̀ wọn ọmọ làkàlẹ̀ ní ọmọ arẹ́pọ̀ pọ́n dání gbòògùn jálumi ìwọ lọmọ bá sọ̀rọ̀ ọkàn mi ààrẹ ẹ̀gbìtì ọkàn mi ẹran bọ̀ lábàtà ọkàn mi ẹran bọ̀ lè èsùn gbogbo ẹran tó bá ti wọlé ti dẹran lọ́balọ́ba nílé bàbá àti àtòbí ọlọ́mọ ọkàn mi kí ni kẹfọn ó dùgbẹ́dùgbẹ́dùgbẹ́dùgbẹ́dùgbẹ́dùgbẹ́ ọkàn mi mọ̀dọ̀ tàná okó ọjọ́ kejì kíkan nìkan ẹ̀lẹ́ ọjọ́ kejì wọn á sì mọ̀ sí kàsán ọmọdọ́kọ lójú àgbàrá ọmọ fẹ̀sọ̀ ṣé kíyanrin mọ̀ bá a dá sí ọkàn mi ó dọ́mọ lójú àgbàrá mo ó dinú pàlọ́ ti ń jó gerege ayéròhun fẹ́ ọmọ adọ́kọ níbi igi owó gbèsò Joseph ọmọ Adéyẹmí mo ní àṣeyí sáàmù ọdún ayọ̀ lọ́sìn mọ̀ ṣe Ayọ̀délé ọmọ Adéyẹmí ó bí wọ́n bá wá ń bí ọ pé ta ní kọrin ẹ̀sà sí ọ létí mọ́ ọ bá ń wí fún wọn pé mi àrí kẹjàntà ní èmi lọ́mọ olówó dúró ọmọ asunkúngbadé òun ló kọ́kọ́ gbàdé òun bẹ́ẹ̀ dé fẹ́ ẹ bèrè.